Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد أعذى تكون له من قد يزون بني سيرا وآلانيا بسم الله الرحمن الرحيم أعذى تكون له من قد يزون بني سين ليلا نهارا بسم الله الرحمن الرحيم أعذى تكون له من قد يزون بين Jamuran Furoda, Bismillah Rahman, Rahim Bismillah, Lady Laya Durma, Ismah, and she won Fila Hagdola, Visamahi, Wawasemi, Wala Halim. You compete here to Al Islam, Al Mubarakat and Koil and Assalam, Nahalikun, Waramatullahi, Taala, Wabarakatu. Ya, Mofias Koiki Boom, Sulumilo, Konilo, being Lomadi at Ilagba, Lagbaku, Ungbe, and me were too big and all my shikari. I am one first Koiki Bubu, our Omo Lu Loni. Patapata, message move pass lini or loni mofe so omo long de mofe basoro chubon o ma se gbogbo alekumo gbogbo muslimi ni anfani ka fatan tori pe chetiri oro social media alhamdulillah pe nipa oro islamic on social media ni fraka mo gbo ye gan mo de understand awon kan to n se social media nipa oro islamic fraka so that tin ba wa ri aspect mo le gba wulo fun islam lori e tin ba se olohun abi mi ade lo elomi so that olohun ba wa nlo mi emi na ni dake lati pe ki ma jise olohun yen ko ba to ni mi to de ma ko de ma so mi lesson daada iyen lo fa saba bi ijade ti mo jade le ni ko saba wopo inu oro mi ki ma ko imba mi slo kini yen ki ma se program lera bayi because I'm always busy le gba ti mo de je sari ton mo na fa na ti sun die ni osan yi ni aro bi mo se jilosan yi this after 2 mo pe kin to ma ni pe mo njade lo bi se mo kon ni kin wo to se lo bi social media mo wa re video baba wa afa wa Ubandoma baba wa Solagberu orin Solagberu ni ilu Ilorin ah mo wa re video pe to un ti mo tori e jade lana ni baba yi lo fall si to de ja si pe game social media bo se nlo opolopo awon baba yen ko ye won the only thing ta won ko ma nri ni wi pe ta won ba ti gbo nkan kan ti awon yan ba tin so ni rumor ni on social media won fe se wa di oro yen won fe wo fidu yen ni kahamilan mina bidaya ila ni aya ki won lo wo fidu yen pe bawo loro yen se wa bawo ki lo bi oro yen because gbogbo to ba nje oro lo social media lo ja ti pe la tegi filan sababali kalami wa wakitau wa kaifa wa kam wa limakani jami'an iyan gboro koko lo wo pe ki lo bi sababi oro yi wa kaifa ba o le sesele wa kam ba o yan melo gan ni wa limakani jami'an ki lo ayi won ti so oro yen oro ti afa wa jackmad ataye se ti won so nipa oro o se kafara ko se kafara o wa dun mi wi pe bi mo le sare jade lana to baba wa Solagberu Ubandoma abun Ubandoma nilu Ilorin baba o gboro yen ye baba akoko nbe ni pe esi oro ti mo fu topic yi ko ko mi fe wa bu yin o mo kan lo bi ikonu awon mo kewin na se lori le mi lori pe esi oro fokan lo mo to de pada soro to ni la kai to de pada soro to ni la dabi yen afa ale rubu ehn o ti lo be di pe si oro fokan lomo to de pada so oro ti mo de pe oro ta fa yen so wallahi oro nla kai ni so na temi na be so le ni ti e ba topic yen pe si oro ni e ma fi topic judge o don't judge the book at back of the book ma judge on to wa ninu iwe pelu eyin yi to daju ni pe kokko study ko won to wa ninu oro yen so that e ba ri topic mi pe si oro gbogbo isi oro na ko lo ma ni ebunu isi oro mi le ni eko
emi de ti so mo ti mo je pe gbogbo nto ma jo pe a nbu afa a nsoro afa a nse pe fun afa lo social media emi o ni ba won dasi mo ayafi eleri ibu enikan Shekiru Shittu nikan Shekiru Shittu nikan lo ku emi ati ti ma ma gbe se pe ti ma ma gbe se pe soye yin but nto ba jo mo ro afa mi mo le lo lada bi nti mo ko kin fi da won lohun sugbon ko ni mu ebu dani lo ja ti pe ti mo fe so leni oro ebu ko te ba de wo program ti mo se lana bi mo se soro to ni be le ke mo bu alu sunna wa jamaa kankan mo ki gbogbo en to lo mimo mo ki gbogbo en to sise mimo gbogbo to sise mimo pa ta gbogbo won ni mo ki mo de recognize eko ti won lo because kiyan to le joko pe ohun katira ohun lo ohun de nso oro nipa oro mimo emi ma respect iru won mi o de kin binu ore nto lo ba se fe nikan ti n ba ti ni kini yen ma ma be lohun ni so that bi ba riyan kan to ba se mimo ju mi lo mo ma appreciate e mi kin condemn mo ko da n to ba ti ni mimo ju mi lo mi kin correct e to di pe mo wa pe irun to mo yen o ni o ba ti le mu wuja wa mi ni correct e soye amo Shekiru Shittu irun to da mi loju gbangba nipa Shekiru Shittu ni pe Shekiru Shittu o ni mo kankan nipa n to so nipa Islam ko ni imo kankan nipa n to so nipa Islam rara owo nu owo gben papata lori buku are wa sugbon the only thing to ni mimo n pa lori social media ni pe bawo lo se le da controversy le lori social media o ni mo n pa yen gan bawo lo se le da wahala le lori bawo lo se le da wahala le lori social media to ma fori eku gbateye to ma fori eye gbateku o mo npa egan and the reason why to fin se ni pe lati fi le reviewers fun page ye because the only way to fin jeun laye na ni ona page yen lo fi ni pages to po ge pete lo social media so that about wa mo ru game yen ta ba di pe o ti fe bere game yen dodon ka sare wa pe ki awon yan ma tele leg over ka awon yan ma dance to nu e sugbon awon to je awon ton se iziharu sunna wa jamaa opolopo ohun o koko gbo mi ye tele pe boya mo n fight abi mo against sunna ta nabi la na tu la la ka si bi olohun ibi dodon olohun ko ma ba gbogbo opuro gbogbo en to ba gbe gidina abi to ba face sunna anabi ati bo ton o ni da tori pe wajamu rasulullahi la ya tasasu oju ona ta nabi sunna ta nabi gbogbo en to ba gbe gile ati bo ton o le da tori jo anabi o le tu anabi la wa nja fun ife anabi lo wa n bele mi wa ma fi qalbi ghayru la asbira bi jalallah ma fi qalbi ghayru la ala nabi sallallahu ife anabi n bele mi to po to ja si pe tin ba ri un to ba ku die ka to latara were omo ale ti won pe ni Shekiru elemi le wo pe ta lo nje Shekiru e ja tare gbe wa tori pe gbogbo gba ni mama mama pada sori oro re wo faro dada ni miraran gbogbo gba ni ma pada sori oro re tori pe mo ri pe alaburu e dani lo ye kin mo mo gbe le kin mo mo gbe orin afa wa okuta giri wa alaburu ni now ki wa ni mo fe sare yan ona leni ti mo so pe esi oro fun baba wa Ubandoma mo wa ri video ti baba Ubandoma se eledibu ton pe Shekiru lele koko buruko danu koko buruko danu baba Ubandoma wa se video kan ti mo wa ri video yen ni aro yi bi mo se ji baba Ubandoma o wa se video yi o won soro ninu radio won wa n soro nipa oro kafara ko se kafara mo wa ri pe ah baba o gbo oro yen ye oh my god baba o gbo oro yen ye baba e ba ko ba dake lo wo fu video afa wa jackmad won fe da wahala le si yin ni lorin ni won fe da arin yin ru ni lorin ni baba wo kin so mo lorin lo to sugbon ni fe lorin ko da mo fe ni fe lorin mo fe gbe ife lorin so juju fe ilu mi lo pe mi ni fe ilu mi omo abekuta ni mi mo gbe ife lorin soju sori ju ife ilu mi lo mo de appreciate ilorin pupo ihun to de le mu ilorin ri iribiribi ti mo n se fun omo ilorin
ko to le di pe won fun mi ni lisanu lehulla ma fi biladi ilorin fi tata ogo ilorin gbogbo awon to je ogo ilorin faari ilorin leni lawon odo ilorin kon to le kora won jo pe awon fun mi ni lisanu lehulamai labe baba wa se wu oba ilu ilorin awon no fun mi ni ogo ilorin ise ti mo nse fun ilorin to fi fun mi logo ilorin na ni pe won ri wi pe mo soro mo de Modern support ilorin latara awon to fe ba ilorin je awon to ja si pe won gbero lati da ilorin ru e ke baba wa mudiru won soro kan ni last year wi pe target awon keferi ile yoruba ilorin ni won fe ko yin ara yin sira yin ni ilorin ni won ti wa gbianju gbogbo ona tele won ri pe dance to the tone yi to wa sele yin sin fati wa ti afa wa jakimodi wa mu wa yi won wa mo fe ma fe fi yen taku yin ni lo ni ke le bere si ni taku ara yin ke le bere si ni bara yin ja ah yin to le mu awa ye kekere a ni dake tori pe yin ti gbogbo awon odo ilo ni fi le ni pe awon fun mi ni lisanu lu lamo yi ojo na re bi ana ti mu didi fly lati america wa si lo ni o awon ogo lo ni awon tu won kora won jo yi kul aina kulluhum shababu fi bilad ilorin awon odo ilorin ni won kora won jo won de ri se takun takun temi na nse pe odo le mi na won ri pe mo fight mo nja fun ilorin ni won se wo pe okay kin wa lati odin di america kin wa je oye lisan lohulama ilabe baba wa sheu oba ilu ilorin to de ya se pe ni never against nkan kan to ma jade lati odo oba ngbesi aye wa tori pe a ni ife oba awa na ba de se wa yi na omo alimi la wa na ni akiki yan omo alimi la wa na indi eleyi baba wa to wa je baba wa Ubandoma o wa dun mi pe baba wa Ubandoma o gbo oro yen ye won tele lego fa won tele awon ota esin ti won fe bi lo ni wo eleri buruko omo seki yi ti den gbo oro lo social media yi e dakun e ti gbagbe pe ojo te nje oye Ubandoma odidi wakati meta lo fi se pe fun yin to npe yin lelebo odidi wakati meta lo fi pe yin lelebo lo social media Sheu Sulaiman Faruku al miskinu billahi to npariwo le nisin pe baba Sheu Sulaiman Faruku e dide o ajo ti baba wa Sheu Faruku nje oye mufuti wakati meje lo fi soro baba Sheu Faruku do fi npe won lelebo to ba wa fe mu yin mole po fe se aburu to ba wa nse aponle fun yin baba o fe bo fe darin yin ru ni won fe darin yin ru ni won fe darin yin ru ni lorin ni tori ko won ti mo wi pe eyin ilorin ibe gogon ni esin ibele sin ku to joko si ju ni le yoruba ba wa se jo mo abekuta to yi ayimoye atale ani te ba ti de awon agbole kan te ba ti da awon agbole kan ni abe okuta ni itoko e ti ma ri bi ton tin sin esu atali an won tin sin esu labe okuta lawon agbole kan si wa be ni itoko but e le bi bi ti won tin sin osa kankan ni lorin ibelo ibe ni esin sekusi won wa ri wi pe ni bi ti esin sekusi yen o dodon ni ki awon fo ibe ohun ni gbogbo ogbon ti won da fun yin lorin eyin lorin e taji eyin lorin e soji ati wa laye social media se ton lati ba nkan je to po ni mori ta mo mojo ti won bere ete buruku yi lọlọrun se nfi aje won ni gbogbo ona baba wa Ubandoma wa jade won wa gbo oro afa wa jackman lele won wa mu oro kan wa oro ti won mu wa yen mi o se ton lati rodu oro won o mi o de ton lati ko oro yen pada si won lenu o amọ oro yen iwun ti won so lori oro yen pe eni to ba ni ko si kafara baba wa jakmodo ni ko si kafara baba wa sola gberu egbon ti baba so e ko gbon ti baba so egbon ti baba so bismillah kafara oro kafara pe se imbe ninu ramadana bi o sinu ramadana so ali mi ni emi o mo ni tin so pe ko si o ana la aarifu wu e to ba ni kafara o si emi pelu rojo lasipo se ngbo aye ngbo emi pelu rojo se kini
leri pe kafara nbe le mi sheku ali mi fi lo rin le si ninu ramadan ati bi tese agbati ese nu kini tese nu ramadan eri re un na gbogbo awon agbalagba fanu ilu yi awon baba wa jongolo baba wa begore baba wa kuburin karatu baba wa kokoro baba wa amade rufogo afa tapu ti afa lore afa poro afa sukere baba wa kalambi awon afa wa ni nipakata baba wa nunwiridi baba wa salati baba wa lapo kagi awon baba wa awon baba wa ni gbugbu awon agbalagba agbalagba godo fukku won patapata to ma hia ahadu ti mo file fun won o ni sunna na muhammad ko kafara nbe ninu ramadan fe to ba se to ba ja were ki eni ke ni ma comment bu baba wa ba do ma o e ma bu won e ma bu won ejo Oh my God. Oh my God. Baba wa a shake for lagberu abi gbalagberu de ni baba o bandomo. Ah. Baba o bandomo kilo de telo elo fe elo tele legofa. Omo to ne ko la wa. A de ah ready lati tafa lati tapa si anything to ba wa latodo ba lo ni. Awon leri ibu omo ni won ne ko. To ja si pe awon o fe wo aponle fun to ba dagba to ba babara nu islam awon mama yakayaka e ni baba ti ma ke bi amu ti gbe wu pe olodum ma je ba won bu afa le ni oro te so yi e ba koko inja akun fasi kun bi na ba yi fataba yanu alquran lo so be quran so pe ti won ba gbe oro wa fun yin fataba yanu e ba koko se wadi e koko lo gbo on ti baba wa jackmond so e ba gboro yen dele won ti koko so kan ninu radio won tun se another video won tun ti pada so imi lowo lowo ti won tun se ni bia 9 hours ago bayi e ba lo gboro yen ye sugbon oro were yi te lo tele yi lego fa lo fun yin yin to so yi lego fa lo fun yin baba egbon to so o mo mo fun yin lego fa ni a de lo follow lego fa omo were yi baba egbon to so fun yin lego fa ni ani ta follow yin Ubandomo oye ta fun afa afola beru oye yen duro pe oh my God ase to ba panu be yen se wali baba ile lo tele lego fa se to fi yan to ye ni baba ile tele lego fa ni se baba wa ba ilu lo ri ah ah e baba fa ilu lo ri baba mu ba firu eni lo de ri edake baba mufti eni na ri edake oh my God Ubandomo baba wa se ki mala mi agbalagba ni ẹyin náà máa gbọ́ ẹyin náà wá gba kẹsẹ ìfẹjọ kan bu yín ni Ubandomo àwọn ọfọ yín kó bu yín. I love you, I like you, afa wa le jẹ na iwọ lori ibu ọmọ yẹyẹ yi ọmọ ẹlẹ lori o wa n da islam ru o n da islam o wa náà tó n da islam ru baba wọn lori ibu ọmọ tó n da islam ru yi tó tún sọrọ ọmọ àlè tó n da islam ru yi tó n bẹ sì jẹ. Jackmon lo fun yin e wa gbon ti se o Jackmon di so gbori buruko so won jare ko se so won jo tori pe ta ba ti so e wa gbon ti se Jackmon di so e gbon ti won so kafara nbe nbe amon ti ramadan wi pe be yan ba jeun losan amdan abobaya wo esun losan amdan pe omo mo se abomo mo jeun tori kodiya yen awon
oni wa ada yin kini kan ada allah kafirina hasaban alima definitely eni ba mo mo jawe to mo mo kolu yawe lo sa ramadana yo kolu iya olohun ko si kafara to gbe egbon ti won so eyo kafara ku nu oro awe kafara o gbe egbon ti won so won ni ko si kafara o ba ti mo mo to ba yawe lase po o to ba ma ja bo mo mo jeun yo je iya ni ko si kafara kankan to gbe kafara o si ko si kafara o ti ba won ko si kafara egbon won ramadan so inu awon akodoya ta gbodo gbon yebe yebe ta gbodo yo ku nbe ni ka ma tori e lo le laya tore lemi oni a ibe awon afa ti ni ta ba ti lagbara ta gbawe osu meji a si ma boyan si ko ra mo le boyan already yo amo baba o bandoma e ba gbo afa wa jackmond le e ba gbo won ye se ti ri e kokko lo yo se ti gbogbo en ba fe soro esin ti o ba ti lo yo cos eyin ke ta ko lemi ko le ri message yen pass lo to lo dodo amo wi pe ateyin atafa wa jackmond nilu ilorin e fi be gbora yin ye awon mishkila ti wa laarin yin sugbon ko ye pe ke wa to ke wa kodi sile ke ma ke wa kodi sita ke ma wa to sile se ti won mu ale to wa laarin yin omo ton pe nse ki yesu ni wallahi yesu ni baba emi wa bu yin o pe gbogun ti mo nlo eko ni o ti yan kan ba wa jade inu awon mo yin to ba ni ohun ti mo so yi ipo ku die ka to ohun fe wa se nkan mi igba yin gogo ma wa change game yan mo yin lowo Saheed o ya were to mi o emi nlo eko ni o kulu ibuna ma shita fast tangible adabi le mi nlo mo ko eko eko ti mo wa nko yin ni ma nlo le eko nkan sugbon to ba to pe ibo na bi mi si omo igboro na bi mi si osodi na bi mi si o ti ba gbe ti alimi ko we wo ko we eyekeye ti ba gbe ti yen wo yan ma eat mi o but ti ba n soro mo je n soro yi mo lo ti ya mi ni o ti ba ri kan na omo yin to ba ni pe okan lo mo ti mo so yin ku die ka to ma change game yen o but ko ni tell mi lorun pe ki wa lo follow this game omo dey to din to wa gangan ni pe ki controversy ma sele ki wa ma bara wa jaga ma se pe funra wa ni di ele gbogbo en to ba gbo mi na omo kewu baba wa Ubandoma ma fi ti ote gboro mi o dema e ko won tu oro mi fun e o lo gbo oro mi daada o to ba se oro mi gbo to ba jade nja ku jale mi lori omo omo o social media le mi gbe o unlimited mo lo la america o e ri what mo se eja ton sin wo awon nurtw e ko what mo lo je ke bi ti mo duro si lolohun wa je ke bi ti mo duro si gangan ohun lolohun wa leyan mi si olu omo so ye yin ko si game temi o le gba o ko si bi temi o le ye ko si bi temi o le ya si o ko si bi temi o le ya si o ndi eleyi arin fi kon mo gbe wa o ti ba wa ri yan kan to ba ni ko fe share ni fi sokan lo mo lo social media baba Ubandoma olohun je ka ri esu ani ri esu o me ka gbe esu laye o but mo n be yin tori to olohun te ti mo te so yi te ba so lori awon baba wa oba ilu ilorin oba ilu ilorin ran yin se o te ba joye lo to pe e joye seriki manami abi Ubandoma ti ilu ilorin famori aban oye to nagbara to de ni we ti nlo ni reje looto sugbon me ka won ota esin awon lori buruko me ki won loyin o lati fi enter ilu ilorin o e me ko enter yin ilu ilorin o awa kin so mo ilorin sugbon ni fe ilorin o ko yum slow kini yen e se ra yin lo sisu owo ni ilu ilorin o wa atesmu bi abdullahi jamiyan wala tafarraqu ni qur'ani wi o wa atasmi abdullahi jamian wala tafarraqu wa dhikru nimat allah alaykum is kuntun khala is kuntun adawa fa alafa baina qulubikum ikwanan wa kuntun ala shafa minan nar yanqasam minhu zalikum aya yen fe pa mi lo sugbon in to fe lo nbe ni pe wa atasmi abdullahi jamian wala tafarraqu e ma ya pa o eyin mi eyin mo olorin e ma se tin lo toto o ilorin e ma se tin lo toto o damo fufufa e je ki wa e je ki idaju ko yin e je ko je bi kan na o damo sufufa ni pepe yin e je ko je nkan kan na o wa wa lo le oduwa ila mushriki nuri antun duwa e daju ko bi kan na wasiru ila hadafil waidin wa kuma ila dawa tun le bine e je ki dawa yin e je ko je lori kan kan na no de kire iman na kun wa na fa ma na kun de samai to di pe mo la do ma fi gba o te ba ti le ya pa o ma get yin ni lo rin o e gba gbe mi o kin so mo lo ma be ku ta le mi o
ko le possible kin fi ilorin se ilu mi mo kan nife yin ni o ṣugbọn to ba fi le get yin ni lo ni odo oba lo ni gangan ni won lo o odo oba lo ni ni won lo o won ni target fun yin ni lo ni o ṣugbọn te ba gora yin ni lo ni to ba fi le enter yin ni lo ni awa gan ama handcuff ni pe eyin le ṣera yin ni lo ni o eyin le ṣera yin ni lo won mo ale yesu ni o iun ti afa wa jackmode so oro mimo ni won lo iun ti won so ni wi pe idajo to wa fun kafara yen idajo yen kere sen to ni aya so olohun lati jeun losun awe leni to ni aya si olohun lati baya wesun losun awe idajo yen kere ipe ko tu okun lohun eru ko bo eyan 60 o rorun fa awon olowo ki won bo eyan 100 o rorun fa awon olowo ki won bo eyan to po iun te afa wa jackmode so ni yen afa jackmode o so wi pe ko se kafara won e ma si won gbo e tu gbo lenu won lekan si e gbo lenu won lekan si bismillah kafara nbe nbe amanti ramadan wi pe beyan ba jeun losan amdan abobaya wesun losan amdan pe omo mo se abomo mo jeun tori kodiya yen awon oni wa adda yen kini kan wa adda allah al kafirina hasaban Ali definitely eni ba mama jawe to mama kolu yawo lo sa ramadana yo kolu iya olohun ko si kafara to gbe egbo yo kafara ko nu oro awe e yo e fi ote ku le yo te ku na oro yi na ko baba ti mama to ba yawo e lasepo to tin to ye ko ma se abon mama jeun yo de iya ni ko si kafara kankan to gbe kafara o si ko si kafara o ti ba won ko si kafara nu awe ramadan so inu awon kodoya ta gbodo gbon yebe yebe ta gbodo yo ku nbe ni ka ma tori e lo le laya gore le mi o ni a e be awon afa ti ni ta ba ti lagbara ta gbawe osu meji a si ma boyan 60 kwara mo le boyan 100 yo a mo mo lo baba o ba ndo mo enu egbon te so egbon te so oro kafara pe se nbe ninu ramadana bi o si ninu ramadana to a ri mi ni a emo mo ni tin so pe ko si o ma e ma paro mo se wa limi jare ah ewo ni mo baba se wa limi so pe kini kan kilo aji saka shola adebo e ma paro mo se wa limi na oba wa ni se wa limi na a baba wa jongolo baba wa begore baba wa kuburin karatu baba wa baba yen lejo baba amode rogo afa tapu ti afa lore afa akoro e fa baba yen le egbon ti won so egbon ti won so kafara nbe aman ti ramadan wi pe be ni kafara wa be amdan abobaya wesun losan amdan pe omo mo se abon mama jeun tori kodiya yen awon oni wa adda yen kini kan wa adda allah al kafirina hasaban alima definitely eni ba mama jawe to mama kolu yawo lo sa ramadana yo kolu iya olohun ko si kafara to gbe o gbe ni e ba we se so le mama ko baba ti mama to ba yawo e lasepo to tin to ye ko ma se abon mama jeun yo je iya ni ko si kafara kankan to gbe kafara o si ko si kafara o ti ba won ko si kafara nu awe ramadan so inu awon kodoya ta gbodo gbon yebe yebe ta gbodo yo ku nbe ni ka ma tori e lo le laya tore le mi o ni a e be awon afa ti ni 60 kwara mo le boyan 100 yo a mo mo lo se ngbo un ti baba wa jackmode nti baba jackmode nso ni wi pe kiyan bo kiyan baya wesun lo so ramadan abi yan mo mo jeun iru ti were se ki yu yo lori buruko omo ale to wa laarin ise lasia to jeun lo sun awe ipe eni ba se iru e kafara kokon o gbe iya olohun lo ma je iya olohun lo ntohun ma je so that en to ba lo ni aya si olohun ipe yen ki olohun fe se ohun le bo eyan to ba tori e to ba wa lo njeun losun awe iku to do ohun le bo eyan
iya olohun lo ma face so baba wa sola gberu baba wa bandomo se ti ri ife ti mo ni si lorin ati ti mo ni si yin o n aspiration mi ko je kin le go straight to the point sugbon mi o be lo nko ro yi bi nkan mi mi be lo nko bi nkan mi mi be lo nko bi nkan mi se ti ri e ti soro na e de ni soro so a de ni ni ke ko ro yin je sugbon to ba dijo mi inja kun fa sikun bin nabai fatabayyanu ta ba di gboro wa ba yin e ma se wadi daada e ma je ki won ma fun yin lego fa wi pe e bota o e soro o se di gbogbo oro ton ba ni kiyan lo so ti o ba sora olo ma ja se so sugbon oro to ba je pe iwo fun ra re lo wo pe a oro yi mo fe so o ni iru ti mo se lowo lowo nsin enikan oni kin Okanlomo ya lo jade ko se ta lo fe pin pe Okanlomo jade ta lo yin ta ni ta lo ra data ta ni mi ati ejo dan ko ma ni Okanlomo lo jade mo nse un to wa lato kan mi ni bi mo se ji ti mo se ri video yin yen bayi lori page omo alese ki yen na re mo ti ri page mo ti ri a mo pe no baba chola gberu won ti fall so bobo yi sugbon mo ko fe ke mo ni pe bo se wa yen o jin padabo lori teyin na o mo bo se n gba game e o n padabo lori yin to ba yin eyan kan le ni e lo mo pe to ba di lolo ma pada bu eniyan ma pada se pe fe ni yin tori pe olohun o ran ni daada abu lolohun tori eran ni ko se mo biyan se n se daada ni ko se mo biyan se n se daada bo se wa baba asola gberu baba bandomo e ma de ti ko se n padabo wa bu yin e ma wori e ma reti pe o n pada bo wa se kini o n pada bo wa bu yin e ma reti e o n pada bo wa bu yin tori e ma reti ojo ti e ba ni un re se ojo nkan eye ojo nkan ire eyan lo ma n se pe fun yan baba se usta mo faruko ni ani miskin bi la to wa n pariwo le ni baba mufti to n dogbon mu si won lori e ri pe gba to n se video yen inu awon were ton jo n se awon were kili osolu won tun so fun pe a awa se do o fuck up o se npon won le bayi o tun so fun won pe ohun mo ohun to hun se da tu to se o fo polo yin sere ni o so fe ni pe mo nti mo nse na mo nti mo nse to mo ko to n ba ti lo be yen fun yin e ma tele lego fa yen o wa du mi pe baba wa sola gberu e tele lego fa yen sugbon emi ko be ke mo ni pe afa wa jackmond won so wi pe ko se kafara ninu sin o won so wipe idajo kafara yen kere fun en to ba mo to ba naya to ba ni aya to ba lo ni pe on fe bobirin sun losun awe idajo yen kere tori pe o po nu awon tolohun ke to ja si pe won le boyan 100 the more ti o ba re ja si pe quran lo mu idajo yen wa ti o ba ti pe quran lo mu idajo yen wa tepo oro hadisi ni ta de wa wo pe hadisi yen ko tun nese nle kilo de ti a le check and balance oro yen afa woni quran ni mo gboro won lana mi na fa na ti follow afa woni quran le jo meta lori live o de ma n dun mi mo to de mi o ri notification won mo sugbon mo pada wa wo program ti won se lana mo wa ri pe won so oro yi pe oro ti afa wa jackmond so yen ibere ti won beere yen e kan wen to ma mu aya kan wa ninu qur'ani to le so nipa wi pe looto olohun so wi pe ki abo eyan 60 e ri wi pe igba ti olohun soro en ti o ba le gba awe olohun ni pe eni ti o ba ni ikapa lati gba awe olohun ni ko gba awe en ni gba mi olohun ti mu o ti mu idajo yen wa Olorun so pe eni ti o ba wa darugbo ti o le gbawe Olorun ni ki o bere si ni bo awon eyan Olorun ti mu dajo kile to Olorun wa mu dajo en ti o ba e to ba bayawo esun wa o tumo si pe Olorun o kin gbagbe oro kokan iun to Olorun o ba menu ba ninu Qur'ani Olorun o gbagbe ni di eleyi oro ti afa wa Jackmond wa so wa wo pe bizaman se ri igba ta wa yi bo se ri taba ni ka ma lu oro yen lo a ma tu awon eyan le bi aburu a ma tu awon eyan le bi aburu pe kilo wa nbe
kilo abe mo le boyan 60 now ayan de mama shi aburu that's only ti ta fa jack mo de fe mu wa niyan e ri pe afa jack mo de won tun oro yen so inu oro ti won tun inu video kan ti won ti se won ni awon si wa lori oro yen e je kin sai gbe video yen wa play voice video yen kini sele ti kini bayi won awon si wa lori oro yen pe awon oko lori oro yen o tori wi pe oro mimo ni awon ode ti re nikan awon o ti ri hadis enikan yato sa hadis kan ti gbo yin mu wa tani abure ra lo so won ni awon o ti ri te fun afa so lagberu o yin awon si lori ase to ba panu be yen se wali mi lo pa se to fi ojo yin ni ah o mo si agba o mo si baba yi lori ni se to fi ojo yin baba wa ba lu lori bandu model of fall eyin agba fa ilu lori baba mu ba firu eyin lo de ri edake baba mufti eyin na ri edake o le shi o je mo ki baba yin ni mufti baba wa se mo no go gba jo to fun mufti eyin na saidi ati bo to oni da eyin na wa dake se fe je ko bu yin ni saidi ati bo to oni da awon mo fo yin ko bu yin o ni ni ati bo ton dada iwo lori bu omo yeye omo ale lori bu baba e ja mi lori ta lo da islam se jack mo de okewu se wo kewu eyin agba fa lu lori e wa ri olori bu omo ale yi se wo kewu ton be si je olori bu omo ale ti okewu ton be si je kon gbe kokopo ko lo bomi wa kon se kini kon olori bu omo ale ti okewu ton be ma da toro mimo ko bomi wa o se kon fi akokuta kon se ogoda kujaku olori bu omo ale ti okewu ton be ma da toro mimo ton pe afi yo joye gbogbo awon te fi joye erun ba won sin lati le soro toro pe tawon ba soro o mo o fun yin le to fa o ma ki awon mole o ma bu awon ise tele ka won se won ri le se toro pe tawon le go fa e de tele baba sola beru isin lo ma lo ma to asiri won gbogbo se to le se yi ise se wa ni mi ni ise se wa ni mi ni afa so lagberu se no se laarin yen no fi oro si lodi ni baba e de lo dance soro yen e de baba wa ba lu lorin ateyin agba afa ni lu lorin ijeta o da pe jeta nsin ni jackpot lu lo radio station lo tu so pe en to ba jeun lo fa we aboba we ni kopo lo fa we o ko si kafara kokon fu egboro to pa egboro to pa egboro to so ye egboye egboro to pa egboye egboro to wa mu si lodi gbenu so awon to se le aka yi won mo nti e wa gbon ti afa jack won di fe so o kan mo oro yen lori e lowo pari oro o de tu si e mo yin lowo la ilaha illallah se ti ri pe awon ogo olorin awon na fun mi ni lisan ulama fun speaker fun gbogbo awon odo olorin tin ba wa ri nkan to ku die ka to fe wonu lorin tin ba so en to ba ni pe enu mi o to be kin so ajapo ori onton ti daru to di pe won woro fi yan joyawo di ko ma le gbo ma di ejo won fi mi joye be ni se ye yin ohun de lele certificate e re lowo mi award e lele lowo mi latodo oba lorin je ti ri ogo lorin oba lorin se ti ri merit award emia adebari okanlomo as o lisanul ulamai speaker fun gbo awon ogo lorin so that yi ti mo so yi mo ni authority mo ni anfani lati so beyin na se to wi pe e na anfani tori pe je Ubandoma fun ilorin lemi na ni anfani lati so ru ileyi feyin na pe loruko odo ilorin te so yi oba oran yin se loruko odo ilorin ogo ilorin oba ilorin oran yin se e de ma je ki won daarin iru ni lorin e ma ki awon ti won ni bibi kan wa daarin iru ni lorin tori pe omo ale lori buruko se ki Shittu ko ni bibi indi eleyi yi ti mo so yi wa kauli kauli asa astaghfiru lawli wallakun wa kauli kauli asa astaghfiru lawli wallakun in ta ba so yi to ba ku die ka to ko lon ko dariji wa ko de saforiji feyin na
oro mi ni ju be yen lo ko lo ma sha lai wa pelu wa okan lo mo.